ìbà gbogbo aláwìroko, gbogbo aláwìrodò mo ṣèbà. Ìbà bàbá ìbà yèyé, mo júbà gbogbo lájúni lọ, gbogbo láṣẹrọ̀ mo ṣèbà. Ìbà gbogbo lámọ̀bọ̀, ìbà fíjú àdàbà tí ń jẹ láwùjọ òrófó, ìbà fíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ewé oríjì ni mo já lọ́wọ́ mi ọ̀tún, ewé ọ̀wọ̀ ń bẹ lọ́wọ́ mi òsì. Ewé ní bàṣírí ẹ̀kọ́, ọmọ aráyé ẹ wá bàṣírí mi. N ò gbọ́n tó ẹ wá fìmọ̀ ta mí lọ́rẹ. Igbe kíkékì pẹyẹ ẹ má jẹ ń tẹnu gbó bí ọwọ́. Àfẹ́mí màrìwò ló sọ ọ́ dìgbàgbó. Iná lọmọ aráyé fi ń dá. Mo kéré jọjọ ẹ̀jẹ̀ ń tóbi. Àyọ̀fẹ́ àrò mo tún gbèsè mi dé. Ìmọ́lẹ̀ ewì tún gbọ̀nà àrà dé. Àgọ́ àlàmúwò lọ́lọ́jà bàgẹ̀bàgẹ̀. Afẹ́fẹ́ ewì tó fẹ́lẹ́lẹ́ ibire ni ó fẹ́ mi dé. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ àrògún wo bí tó dà sí mi rè. Mo tún méjì mìíràn dé gẹ́gẹ́ bí ìṣe. Ọ̀rọ̀ ìṣeni wò làkọ́lé ewì tó tún gbòde. Gbogbo ẹni o fẹ́ kọ́ ló fẹ́ ọdẹ ní góńgó. Ẹni tó òro kan lè gbà ọ́ lẹ̀ nígbà ìṣòro. Tẹ̀lẹ̀ jẹ́jẹ́ kó lè mẹ́ni nínú ẹni. Torí ẹni kọ́ nífẹ̀ẹ́ a ò mẹ́ni nínú ẹni. Ìdọ̀bálẹ̀ kì í ṣe wà a ò mọ̀yàn nínú èèyàn. Òtítọ́ nípa ajọ́ rẹ̀ láì dé ìnàpẹnu, òdodo nípa rẹ̀. Bí mo ti ń ṣe tirẹ̀, o kò ṣàìrò tèmi mọ́ tiẹ̀. Gbogbo ẹ̀ à ń jàǹfààní ara wa mà ní kẹ́ ẹ́. Bí nǹkan bá yí bírí sí ìwọ̀n ò ti fẹ́, tòdì kò ń gbọ́ bùkátà tèmi mọ́ tirẹ̀. Tí gbìyànjú fi síbì kan ju kan, ó ṣeé ṣe kọ́rùn owó ẹnìkan. Ọ̀rẹ́ ayẹpẹrẹ ọ̀rẹ́ lọ́jọ́ kan, yóò yọwọ́ yọsẹ̀ lọ́kọ̀ọ̀kan. Láìró tọgbẹ́ tí ó fà sọ́kàn, ìgbà ìtura là á lé nìyẹn gẹ́gẹ́ bí aṣọ. Ẹni àjọ ń kọ́ wọ́n rìn lẹ́gbẹ́lẹ́gbẹ́, látújọ́ ń ṣe fújà lọ́gbàlọ́gbà. Báìsàn bá dání kúnlẹ̀ dé góńgó, kárùn yọni lẹ́gbẹ́ láì lérò. Ó kẹni yóò dúró tini nígbà ìpọ́njú, ó kẹni yóò daṣọ boni lọ́jọ́ òjòjò. Àṣírí ń bò ló fi dẹ́lẹ́gbẹ́ ló ní yẹlẹ́nkú. Oko tó rọjẹ́ ló fi délé níyàn pàtàkì. Bíríbíríbírí láyé ń yí, bí sànmọ́nì bá lọ tí ń rí pẹ́rẹ́, tígbà dá ọ níjàkadì. Ó kẹni yóò fà ọ́ lọ́wọ́ dìde. Ẹsẹ̀ wìtìwìtì nílé à ń jọ̀fẹ́ kú tán a ọ̀rẹ́ nìkan. Oní lónìí láyé fi ń pè wọ́n ní àfiwọ́. Bígbà bá yí bírí, tí gbogbo àlùmọ́nì rẹ̀ di rí, ẹni tí jẹ́ nú ọlá ẹni rí lè tún lóhun ọmọyàn rí. Bígbà bá yí kàn láyé ń bí, ní ti dáadáa làyọ̀fẹ́ ń wí. Má ṣe jó sílù àdídùn ayé, torí ìlú sọdírèké òní tó lè dìlù ẹ̀tẹ́ lọ́la. Má ṣe gbára lé níyàn, ènìyàn ń jáni kulẹ̀ nígbà ìṣòro. Ọ̀rọ̀ ìṣeni wò ká lè mẹni tó fẹ́ ni. Agbe mi ṣe tán ìrẹ̀lẹ ìkárò, àlùkò mi fọhùn tán ìrẹ̀lẹ ìkosùn. Lékèlékè mi pèdè tán ìrẹ̀lẹ ìkẹfun. Èmi la kéwì tí fọhùn dídùn fáráyé gbọ́. Èmi lo ní gègé àkàgbádùn ní dúníyàn. Ẹ lè kàn sí mi fún àròfọ̀ ìjìnlẹ̀.